Ṣebẹ́ lágbára. Ẹ̀mẹ̀wé, ẹ̀sìn mẹ́gbò. Ẹja sí ìbú wa, ó bà wá lé. Ó sì bú wọ̀. Kí ló dé? Tẹ̀lé náà mi níṣẹ́ kú. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣeé kàn. Ogun náà fẹ́ lọ jàmbó ní mẹ́mu tábà. Yẹ́ẹ́! Àyúbọ̀ àyúbọ̀. Lọ́wọ́ lẹ́nu. Mo fẹ́ kí àdó ó gbé àdó mi. Lánàá kó gbé wọn mi. Abẹ́bí, ṣé tó bá ń pa kúkúrú tó ń pa kúkú? Ṣé bí àwọn ọmọ tòun ìyálóde ni? Ọ̀yá ṣubú lẹ́ẹ̀kú. Èmi obìnrin méje ń jagun mọ́ntè. Welcome to KABEREMURE TV. Àgbàlẹ̀ ọmọdé làwọ̀ ẹ subscribe síbẹ̀. Àjàgbá yín tágbé, àjàgbá yín tara. Àgó ò ní jà. Ká sọ ti ẹ̀dẹ̀ bí láíláí. Alápàdúpẹ́ ni, alápàdúpẹ́ ni. Ta ni bẹ́ẹ̀ ná? Ta lọmọ olúwa rẹ̀? Mo jẹ́rìí. Wọ́n ti fọ́n lùgbó. Wọ́n ti fẹ̀ yín lẹ̀. Ta ló fẹ́ kú sẹ̀? Ta ló fẹ́ tọ́kú lá? Kò sóńtọ̀ ọ̀hún. Akéjàde mi ti ké mọ ní kàkí. Ọmọ ọ̀gá o, ọmọ alágbára o, ojú mi dà. Àrídùnnú yóò mọ̀ ní ìbànújẹ́. Ojú mi dà o. Ojú bá ti fọ́ òun fàrídòfò. Ìyá Ile Ori. Orí lọ́bàrá. Ìyá Ile Ori. Ẹsẹ̀ lọ́ba ọ̀nà. Ń dáhùn. Orí lọ́bàrá. Èsì ayé èwo wá lè yí o. Ẹ̀yin ń dùn mí. Ìrọ́wọ́. Má sọ mi ṣòkùnkùn ẹlẹ́dàá mi o. Àwùfọ́ mi kẹtẹ omi. Ojú bá ti fọ́ o fàrídòfò. Àrídùnnú yóò mọ̀ ní ìbànújẹ́. Ẹ má pa fìtílà mi. Ojú mi dá o. Orí mi má pa fìtílà mi. Ká máa rọ́jú mi. Ojú bá ti fọ́ o fàrídòfò. Ojú ni mọ́lẹ̀ ara. Wọ́n yán. Ojú ni mọ́lẹ̀ ara. Ojú bá ti fọ́ o fàrídòfò. Torí orí lọ́bàrá, ẹsẹ̀ lọ́ba ọ̀nà. Mo ní má sọ mí ṣókùnkùn ẹlẹ́dàá mi.
bójú bá ti fọ́ o fàrí. ayé mi. ẹ̀dá mi máa pa. mọ́mọ́ sunkún ìyálà ké sí. orí mi máa pa. sínú ọdún. ẹjẹ́ bí balẹ̀ lẹ́rìí ọ̀rọ̀ wo. bójú bá ti fọ́ o fàrí tó fò. onímọ̀lẹ̀ ara. ìkòkò tó dàpáàdì ti dàgbà lé. bójú bá ti fọ́ o fàrí tó fò. Ìyá Ile Ori ṣe bí eré dàfọ́jú kò. ẹsẹ̀ lọ́ba náà. Ìyá Ile Ori. ẹsẹ̀ lọ́ba ọ̀nà. kí ló dé tó tẹ̀ láfùwà pẹ́ fi yọrí ọ̀nà látọ̀run. má sọ mi ṣòkùnkùn ẹlẹ́dà mi o. Ìyá Ile Ori ṣe bí eré dàfọ́jú kò. ojú bá ti fọ́ o. ọ̀ngbẹ́ngbẹ́ mi o. ẹ̀dá mi máa pa. ọ̀ngbẹ́ngbẹ́ mi. orí mi máa pa. wọ́n máa fẹ́ mú mi o. Ìyá Ile Ori kí ló ń lè pariwo yín dára àdúgbò dààmú. Ibi mo wà wọ́n ti á pè mí nísìn wọ́n lẹ ti tó bẹ̀rẹ̀ ariwo yín pípa. àmọ̀ pé kàn. èmi ni. ìfojú wo mi tí ń mú ni ìkòkò mi ni mò ń wá. ojú èwo sójú tó ti fọ́ àbó mi ọjọ́ kíjọ́ tán bá tún fi lè wá pè mí bẹ́ẹ̀ tí tó ń fariwo dààmú wọn ogun eku lókù tí wọ́n fún yín jẹ. ẹsẹ̀ lọ́ba náà. àmọ̀ pé má wulẹ̀ ṣe dààmú má wulẹ̀ fún mi lóògùn eku jẹ ilẹ̀kùn ti ṣí ó sì ti tì oníkèrè ti. orí mi máa pa fìtílà mi o. ìkòkò mi dá o. torí bójú bá ti fọ́ o fàárí tó fò. ẹlẹ́yin ọmọ yìí. ara pápá ńlá bẹ́tù. ibi gìjàgìjà ńlá bẹ́kùn òjòjò oníṣòwò kọ́ mọ̀ lè nájà kòkòrò àròtá le gbogbo gbàtẹ́ bá ń jí kókó lára yín ọmọ lè nǹkan ò ní yín ṣe. ẹ wo bẹ́ẹ̀ bá wẹ̀yìn wò bẹ́ẹ̀ bá ti rí mi ẹ fọkàrà yín balẹ̀ ajá ìdámọ̀ lẹ́yìn ẹkùn nǹkan ò ní yín ṣe agara ò ní dá yín ẹ kó àpọ́nlé mi ẹ kó àyẹ́sí mi ẹ dákun ta làwọn o. kára ó lé o láti ọ̀dọ̀ bàbá wa lólódù bíi ìyèrè wọ́n ní akẹ́gbìn fún yín fún iṣẹ́ ribiribi. ó ní pé kí ni. wọ́n ní kó rẹ̀ ribiribi tẹ́ ẹ ṣe. ipe òun fún mi ní gbogbo ohun tí ń bẹ nílẹ̀ yìí. bẹ́ẹ̀ni bọ́dọ̀ tó wá léyìí tó wá kéré bàbá. èyí tó tún jù báyìí lọ wọn la kó wá fún yín. ọ̀dà ẹ bá ń délé kẹ́ ẹ jíṣẹ́ fún ẹ bá ń délé kẹ́ ẹ jíṣẹ́ fún ẹni mo ní gbogbo ibi tí bá ti ń mówó ayé bẹ̀ ò ní ṣòfò kò ní nàkan tó rí kan ẹni ẹ láàdúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó rí wa nu àwa náà ro náà ẹ̀yin náà wà ní ṣe lásán ẹ kórè òkò délé ẹ gbà lọ́wọ́ wọn ẹ bá ń ká lólódù bẹ́ẹ̀ bá délé ẹ bá ń kí ẹ dákun a lè rẹ́ni tínú ń bí láàrin àdúgbò sọ̀rọ̀ mi yé yín tàbí nínú ìlú tó ní ntọ́ bá tọ́ sí mi mo jẹ́ ó fẹ́ mọ bóun nú ẹ wà lẹ́kùn o ẹ wà lẹ́kùn o bá a ṣe ń ṣe nínú ń bí hàn o ẹni tí inú bá ń bí kọ́bẹ́ odò o. mi ẹ ti ẹ fún mi ẹ ti fún mi lẹ́ran jẹ tójọ́ mẹ́ta kí ló dé. ìyá wa mẹ́wàá ń ṣẹlẹ̀ níjù
aráàlú ò gbọ́ ni ẹbọra tí ń pa kúkúrú tí ń pa gúngùn tí ń pa àwọ̀ ọdẹ nínú igbó ní ò jáwọ̀ ọdẹ ogun láǹfààní àti rìn jìnnà wọ̀gbẹ́ débi páàrẹ̀ ẹran pa ẹ mọ̀ páà ṣe bẹ́ẹ̀ ìyá wa ẹ má bínú sí a. torí pé ẹbọra ń pa kúkúrú ń pa gúngùn ebi ògidì ọdẹ nìyẹn àgbọ̀ ọdẹ sì nìyẹn kò síbi tọ́dẹ àgbọ̀ ọdẹ ò lè wọ̀ kìnní kan ń pa kúkúrú ń pa gúngùn kò sí ohun tó kèmí lá ló ń pè alẹ́ ran mo fẹ́ jẹ ẹran ẹ wọnú igbó ẹ pẹran mo fẹ́ jẹ ẹran. ìyá ẹ dájú tẹ́ bá dájú ni ẹ̀mí tí a kò wá nítumọ̀ sí ẹran tẹ̀yìn ọ̀wà àjẹ ló mú lóòkà àyà yín ẹ dájú o. ẹ dájú lọ́pọ̀. ẹ̀bẹ́yìn lẹ dúró yìí nígbà tí iṣẹ́ yìí ní kú pa bí kú bá tiẹ̀ pa yín wọ́n mọ̀ yìí pé ikú ti pa yín àmọ́ pé pa yín ẹ wọnú igbó kẹ wẹ́rẹ̀ fẹ́mi tẹ́mi ọ̀jẹ̀ ni kí ni fi ṣe ni. ìyá wa ká sọ tòótọ́ bàbá ní dọ́ọ̀bọnú wí ẹ dájú ìyá wa. ọdẹ wọlé ìyá lọ. ṣé ẹ ti bínú ni. ẹ ti sinú bí bá yìí. sinú bí òun wa ló lè. ohun yín lè já lọ ọ̀rẹ́ mi jàre. ọdẹ kóhun yín máa lọ ọyà kọ́ máa lè lọ bẹ́ẹ̀ tí ń lọ. ó sì máa lè lọ ẹ dájú ẹ dájú kọ́ máa lè lọ ẹ dájú ẹ dájú ẹ dájú ẹ dájú ẹ dájú ẹ dájú o ẹ dájú ẹ dájú ẹ dájú. mẹ́ni ẹ̀kú èmi mojoyni èmi àgbèrè ọ̀gá ọmọ ayòrò ọmọ ṣe wọ́n mọ́júlé kókó òní mà ṣe oògùn ọ̀la mà ṣe oògùn ọ̀tún là mà dóògùn wò bó bá di ijọ́ mẹ́rin òní kálárúgbó parúgbó ẹ̀ mọ́ bàbá mi fẹ́ ṣòro gbọ́dọ̀ là orí ẹ̀yìn mo ti jókòó kódà mo jókòó lórí ọmọ ọ̀sán ọmọ òkú ara ni mo jókòó lórí ẹ̀ tó ṣàṣejù mo fi hàn wípé hàn wo bẹ̀ ẹ máa ké wa gbó. ìkàlẹ̀ nìyàn ayé lè kàlẹ̀ nìyàn o. ẹni pé. ayé ló ṣe láti láfi tó. mo dájú àbí adájú. adájú. ọdẹ alẹ́. àwa kọ́ la dájú o. ọdẹ alẹ́. àwọn aráàlú ìlú dájú o. bébí nìkan lẹ́pẹ̀ ń lọ. bébí ẹ̀pẹ́ ẹ̀rẹ̀ bìkan ni. mo dájú. ọ̀dájú. ọ̀dájú bò. ojú ẹ̀ ti ń bọ́ lẹ́mu tó ń mú sí padà. èyí kan ló dájú èyí tó dájú rè é wò lẹ́yìn ọmọ pò ń ló dájú. ọ̀dájú. ṣé pé ìmọ̀ ń sin wọn bí àwọn ọpọlọ lẹ́kùn. ọgbọ́n aráalé ní bá ní mọ̀lábù. wèrè lọ́nà tó péré yìí o. ẹ wo ẹ dákun ẹ ní dúró ẹ ṣe rí àwọn eléyìí tèmi ń wò yìí iná ti bọ́nú ẹrù wọn o ọ̀rọ̀ wọn ti kúrò lójú lásán o ṣe wá rí bí wọ́n ṣe wà èmi wò pé tí irun bá ti bí kókó tẹ́wù sì ti fàya èròjà wèrè ti pé o. ẹ dájú mi. èròjà wèrè àwọn eléyìí ti pé o. ẹ dájú mi dájú o. ẹ dájú mi o. ọ̀rọ̀ mi dájú o. ẹ dájú ẹ wò ọ̀rọ̀ bàbá yìí bẹ́ẹ̀ ẹ jáde ìwà bá ṣe é mú ọ. ẹ dájú. bí wọn lọ kùn ló yẹ wọ́n fẹ́. ẹ dájú ẹ dájú o. tá ń gbẹ́kẹ̀tọ́ mi. Ta ni kọjá lọ́hùn? òǹgbẹ́ngbẹ́ mi mo fẹ́ mu mi. bọ́mọ ń sunkún ìyálà ké sí. bí ìlú òdùn ẹbí balẹ̀ bẹ̀ léèrè ọ̀rọ̀ wò. bí eré Ìyá Ile Ori dàfọ́jú pọ̀ ìkòkò tó dà páàdì ti dàgbà lé tá ń gbé kẹtọ mi. Ìyá Ile Ori Ìyá Ile Ori kí ló dé tó tẹ̀ láfùwà pẹ́ yanrí ibi tó dáa kí ló dé tó fi mórí afọ́jú wáyé. Ògbẹ́ni ń gbẹ mí yìí ògbẹ́ ń gbẹ mí o ìkòkò mi dà. ọ̀rẹ́ nìkan kan dá lóhùn ibo ń kẹ́tọ́ mi wà.
ta ní lọ́hùn ta ní ń kọjá lọ́hùn tánú ẹnì kankan dá lóhùn. bí wọ́n bá rómi mu wọ́n sàátọ̀ wọ́n sì gbé mu. Mo fi gèlè sí ìyá mọ̀ jẹ́ mí o. arúgbó sogeri èkísà náà ló gbà tiẹ̀ bí ìgbà bá ń gbani lágbàyè iyún dà àmọ́ bí bá wá ń gbani lágbàkú èyí ò dà rárá. ikú tí ń pojú gbà ẹni bá a bá mọ̀ ọ́ lówe ní jẹ́ káyé ó yẹ ni. àbẹ́sẹ̀ yìí náà kọ́ àbójútó tí ń jọ yìí náà kọ́ iná fi ń pè wá láwéléwà nígbà kan rí. Àṣàní Ìyá Ile Ori ó ti bọ́ nínú kòókò làálàá ayé ó ti wá fìgbálẹ̀ fún nígbà àwa tá a wá kù ní ká lò gbáre. Ìyá Ile Ori má jọ̀kùn mọ́ sì jẹ́ kò ló o ìwọ̀n bá ń jẹ alájùlé ọ̀run ni ọmọ ọba wọn jẹ. sí ọ̀sáyé sí ọ̀sẹ̀ èèyàn sí ọ̀sẹ̀rùpẹ̀ lásán tá a dá sọ́bò tá à ń pè ní nǹkan gidi. mọ́dé yìí ẹ̀kọ́ mi dà bá kú a máa wúwo. ìyá mi ẹ jẹ́ ń lọ bá yín gbé wá ń bọ̀. ọba ẹlẹ́san àtúbọ̀tán o ọba ẹlẹ́san o. olówó Olaiya olówó Olaiya Alowolodu parapọ̀ kò ní sórí bí tọ́wọ́ ń gbé olówó Olaiya olówó Olaiya Alowolodu parapọ̀ kò ní sórí bí tọ́wọ́ ń gbé olówó Olaiya. ẹ mọ jíire lọkọ lé o àfìrùgbòjò jíire ní sára rẹ̀ bàbá mi ti jíire àbùkùsẹ ọmọ ẹlẹ́rìmọ̀sá ní pópó abíọ́wé ọmọ gbọ́ ẹni nǹkan ọjọ́ ìmọ̀ràn ẹni nǹkan ọjọ́ bọ̀rọ̀ ẹni rẹ̀ ni mo jẹ́ bàtà lọ́fà àti òkú bàbá tí wọ́n nítorí wọ́n bí ẹni sú ìmọ̀ràn ẹni nǹkan ọjọ́ bọ̀rọ̀ ẹni rẹ̀ mo jẹ́ bàtà lọ́fà àti òkú. Olúwa mi Ìyá Ile Ori ni o Ìyá Ile Ori ni. kí ló ṣe. ó kú ni ó ti kú. kí ló pa. Olúwa mi àwọn èèyàn ń kọjá ẹlẹ́gbẹ̀ẹ́ ilé wọn náà bá ń gbóòórùn lẹ́pa wọ́n ti wọlé náà bá òkú Ìyá Ile Ori lọ́ọ̀dẹ̀ tó ti wú gèlètè kódà gbogbo ẹnu wọn àti etí wọn lè ṣe ọdẹ ti kó sí. ẹ̀yin Olúwa mi ẹ mọ tẹ́mi ọ̀sọ́ ẹ jẹ́ akọ́lọ̀ òde tá à ń lọ iná o tá a bá wá dé ká wá fàbọ̀ bẹ́ẹ̀. ẹ wo a lè lọ sí òde tá à ń lọ iná ẹ̀yin ẹ padà lé. Olúwa mi ṣé gbogbo gèlè tá a wá gbé sa kàn wá gbé lásán ẹ já sáré lọ dé. ẹ padà lé. Ìyá Ile Ori kú. ẹ padà lé. ẹ padà. àbí kẹ́mi tẹ̀lé yín. láàárẹ̀ yóò padà ẹ kó sí padà sẹ́yìn. Olúwa mi ní ká padà wọ́n ní ọmọ tí ẹ gbọ́. ṣé wọ́n ń taari wọ́n ní. ẹ dákun ẹ wọnú ilé lọ bẹ́ẹ̀ rárí sí. ọ̀rọ̀ pọ̀ ló ti dálẹ́ tó ń yọ sọnù. ẹ kọjá nù lé.
àgbẹ̀ ti lọ ní ilẹ̀ yóò gbére. àlùkò lọ nílẹ̀ yóò pẹ̀lú oṣù. lẹ́gẹ́ ti lọ kó jẹ́ rántí kàwọ́ ní ìgbére. òkú sunkún ọkọ̀ àkàsọ̀ oníṣùkú ara wọn ní ìgbére. ó di bẹ́ẹ̀ ni bá jọ̀ ni ó di bẹ́ẹ̀ yẹn bá jọ̀ ni yóò di ìgbére. Yaku, òótọ́ ni ìyá ti kú. Ẹ gbọ́, ìyá kú. Ìyá Ile Ori ti lọ. Àkú àṣẹ̀ǹde rẹ̀. Nírìkù ọ̀wọ́ nù ìlú ìmọ̀. Orí ọ̀tẹ̀mọ́ra ni o, gbogbo náà tẹ̀mọ́ra ni o, ọgbọ́dọ̀ tẹ̀mọ́ra ni. Nínú ilẹ̀ lónìí, nínú ẹni tí ń ranni lọ́wọ́ tí ń gbéni lọ́wọ́ sókè, ọ̀kan nu wọn nìwọ náà. Ọ̀wá ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àá sì rí ọpẹ́. Ó tẹ̀mọ́ra ni o, ọ̀sẹ̀ tí ọmọ bí Ìyá Ile Ori ṣe rí sí ọ. Àṣé igi tó tọ́ ìpẹ́ ń bọ̀. Bẹ́ẹ̀ni. Èyí ṣe tó jẹ́ èèyàn rẹ ni kú wá mú lọ báyìí. Ọmọ ṣàánú ẹ yòókù. Kámọ̀ sí bá a ṣe rí inú. Ogún mọ̀ jà wá. Bá a ṣe rí inú. Bá a ṣe rí inú. Àtẹ̀mọ́ra ni o, akọ́gi ọ̀gbọ́dọ̀ sóje. Bàbá ẹ wá wò ó. Mo ṣòkú ìyá ẹ̀. Ó bá di ìtàkùn tó kú lónìí. Mo ṣòkú ìyá ẹ̀. Mo ṣòkú rẹ̀ tó jẹ́ pé gbogbo ayé ọgbọ́n wọn mọ̀. Bẹ́ǹtì ẹ̀rí Alowolodu bí èrè. Ẹ wá sọ fún gbogbo aráàlú. Ẹ pé gbogbo owó tí wọ́n ń ná lórí ìyá yìí èmi ò gbé. Ẹ jẹ ẹ mu Alowolodu tìyá tó bẹ́ẹ̀. Alowolodu tìyá tó bẹ́ẹ̀. Ó ṣe òkú ìyá yìí. Ó lóun ó ṣe é. Wọ́n ṣe adámọ̀ lè ṣe. Alálẹ̀ yìí ò ní pín pa. Àṣẹ o, àṣẹ o, àṣẹ. A rí ọpẹ́. A rí ọpẹ́ o. Gbogbo àlà ń sàṣọ́nú òrùn rẹ̀, òrùn yóò ní kọ̀tàrí báyìí. Bó ṣe rí nu. Ẹ wo ẹ dárayá o, wọ́n ní jíjẹ múmu, wọ́n ní ẹ lọ́ mọ́ fọnú lẹ̀. Ṣé ẹ ti gbọ́ ẹ wá nǹkan tẹ́ ẹ fi pọ inú okùn yín. Alowolodu ni, Alowolodu ni. ọ̀rẹ́ wa ìparí bíi ti ṣe sọ́ọ̀mọ̀ pé tá a bá ròde tó o bá lòde bí ìgbà tá a bá lòde ló kúrú gbẹ̀yìn ìwọ náà wò ní ìsìn òde Alowolodu ló kú fẹ́rẹ́fẹ́ yìí ló jẹ́ àní àwa kàn sí ọ nílé ká wá ṣẹlẹ̀ bẹ̀ bóyá ọtí ẹ̀ lè tẹ̀lé alóde sọ́ọ́rí pé bàbá mú ọ lóde bí ìgbà tá a bá lòde tá a rè kábùkù tá a rè gbẹ̀tẹ̀ wálé ni ta ni ó fún alẹ́sẹ̀ ẹjọ́ kò sẹ́ni tí ó fi hàn pé bá a sì gbèrè ni ló fi gbé wá àyè káwa máa bì ọ́ kárawọ́ ìwọ náà mọ̀ pé yíyẹ sàkọ́kọ́ ẹ̀bẹ̀ wa o dákun torí ọlọ́ mọ́jọ ìyọ̀bẹ nìkan jà ti tọ́ bọ gbogbo lé lójú o dákun torí Elédùà. àwọn bàrùbá òkè ògùn wọ́n tún ti gbára mi dé ó dífá fún Ọ̀rúnmìlà tó ló fọ obìnrin ọlọ́mú gàgàrà ṣe obìnrin ṣé dandan ni kó fi obìnrin ọlọ́mú gàgàrà ṣe obìnrin ni àbí ṣé dandan la fi ìfìkan ta ní wá nǹkan tá a rí kiri ni. òótọ́ dandan kọ́ àmọ́ ọ̀rẹ́ wa jẹ́ kí mi jẹ́ kí kinní kan yí o tó bá kọ̀ tó bá lónìí gbọ́ ńgbà bá jàjà kan tó ní òní parí ìjọ wo gan-an lọ́wọ́ tó jà mí àbí nígbà tá à ń bí ọ tó ń forí kọ́ tó ń fọrùn kọ́ tó lónìí gbọ́ òní gbà jẹ́ àjọ lóde yìí bó bá tẹ̀lé wa ó ṣeé ṣe ká mọ̀ gba ìbọn bẹ́ẹ̀ ṣé ńgbà tá a bá wá lọ tá a bá gba ìbọn dákun bó ni ó ṣe dùn mọ́ nínú ó yẹ kó o tún ọ̀rọ̀ yìí dàrò dáadáa kó o jẹ́ àlọ bó ṣe tó dákun torí Ọlọ́run. Ojú ẹ̀jẹ̀. Ojú ẹ̀jẹ̀. Ojú ẹ̀jẹ̀. Tani wọ́n ń sábù? Ṣé mo oṣù ara ni àbí mo tu ara? Àbí ìgbà àjìyá wọn lọ? Kíni yín ń ṣí màmá lọ? Ó dàbí ìṣù ẹ̀. Èmi lẹ̀ ń sá fún. Ẹ ti ya wèrè. Ìrè o, bọ́ bá yá wọn ní mojoyni, má jàdó. Bọ́ bá yá wọn ní lálọ́ ń pé o burú, o burú ìṣe ní burú, kí ni wọ́n sá fún mi sí? Ṣé mo tí ì pa wọn jẹ ni? Àbí ẹbí mélòó ni ìlú yìí tí ìjòrò pé ìjòrò? Rèé o, àwọn ni wọ́n tọ́ mi o.
àwọn ni wọ́n ń tọ́ mi o kì í ṣàdédé bínú ọmọ àlè èèyàn nífà o ńgbà bá yá bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń sá lọ tí mo bá ní àṣàkù ní kọ́ bẹ́ẹ̀. ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá àgbà ló láyé o ẹ ò mẹ́yẹ wá ẹyẹ ló láyé o ẹ ò mẹ́yà wá bí mo bá ṣe báyìí bí mo bá tún ṣe báyìí ara ni mo dá bó ti wù mí bí mo lè ṣayé ẹnì kan ní bá mi ṣayé ìjẹ́ ti ń wù mí ọ̀fẹ́ méje gbóná mo sọ fún ọmọ ní nítorí nǹkan agbára rẹ̀ ò sí ńgbà náà àbí mo sọ fún ńgbà náà kan mo lọ fẹ́ mọ wá nǹkan tó tí ń ní mo lọ fẹ́ mọ wá lọ. ẹ̀gbọ́n mi mo jẹ yíyá ó dẹ̀ jẹ́ pé tó bá kó pamọ́ sí mi lọ́wọ́ ẹ̀gbọ́n mi bá mi wá o. lágbà yìí ibò ọmọ bò ti jẹ́ sí mi àbílẹ̀ làkọ́lé agada inú ẹ̀jẹ̀ kan náà lèmi rẹ ti wóde ṣé mo á gbọ́dọ̀ ní nǹkan lọ́wọ́ kó o sì máa dààmú lórí rẹ̀ kò sí ní ìbá wá pé bọ́ba lè wá ààbò míì èyí dúró lójú kan náà èyí á tún máa wá nǹkan bò míì ọba wọn wà tó tí ọba ṣe ó wo bí ọwọ́ àlàáfíà ìrùkọ́ sọ sí mi nù àbí ò lè lọ bá Alowolodu ni. ẹ̀gbọ́n mi ẹ mọ̀ pé kò sí ìbáṣepọ̀ kan lẹ́rìn mi àti wọn débi pé màá kàn wọlé wọn lọ gàràgà pé mo fẹ́ yáwó. sọ wá rí Alowolodu tó ń wò ó tí èèyàn bá bá ẹkún wọlé rẹ ẹ̀rín ní ọ̀bà bòdì èèyàn ni èmi ò tí gbọ́ pé nìkan lọ ọ̀dọ̀ rẹ̀ fún ìrànlọ́wọ́ rí tó ń tì wá dé tó wá ní òun ò rí nǹkan gbà ń tí gbọ́ rí èèyàn ni Alowolodu elédùn àmọ́ jẹ́ nǹkan rẹ̀ ó bàjẹ́ mo fẹ́ ọ lọ bẹ̀ tó o bá dẹ̀ wọ ṣàlàyé ara rẹ fún un kí òun ò ní pẹ́ nìkan ṣe pàtàkì sórí ọ̀rẹ́ mi kan ń bẹ ó fẹ́ràn mi gidigidi Ajímọ̀tì ló kọ ẹ̀ ó tún á súnmọ́ Alowolodu ó súnmọ́ bí sọ́run ní tí ọba dọ́dọ̀ Ajímọ̀tì tó sọ fún pé látọ̀dọ̀ mi ni o kò sí tọ́ba dọ́dọ̀ tí ò ní ṣe tọ́ba ti wí fún òun ó ní ọ lọ wí fún Alowolodu torí ẹ wọnú ara wọn gan bá a péré àparò ajáko Ajímọ̀tì èlò kò bí àwọn Ajímọ̀tì Ajímọ̀tì bó o ní gbogbo ẹ̀ṣẹ́ àdàbà o. Ajímọ̀tì rèé o. ẹyẹ ò ní sàsùn. ẹyẹ ń jẹ ẹyẹ ń sun. akórira ni ò ní yọ. akórira ni wo pa gbogbo ìrẹ́gbẹ̀ntì bó o ṣe yan mo ní Ajímọ̀tì èso máa lè ọ̀rọ̀ ẹni mò ń sọ lọ. kí ni mo ṣe. mo ń sọ fún ọmọ àbúrò mi sẹ́ẹ̀ mọ́ ni ọmọ ìyá mi ni bàbá rẹ̀ ló yàtọ̀ ó làbílẹ̀ kẹta ńgbà tí wọ́n lọ nígbà tí wọ́n kú lọ́dọ̀ wa kí wọ́n lọ́dọ̀ tí wọ́n fẹ́ bàbá rẹ̀. nígbà tí àwọn máa ń fi lélẹ̀. Ajímọ̀tì èyí sì sọ̀rọ̀ jẹ́jẹ́ fún ọ. mo ní kí n rán ọ létí dáadáa. ó nílò àwọn nǹkan kan nǹkan fún rẹ̀ ní ọ̀sán fún ọ. mo wá rí i pé ìwọ súnmọ́ Alowolodu tó bá dọ́dọ̀ Alowolodu mọ̀ pé tó bá bẹ́kún ọ̀bẹ ẹ̀rín ní ọ̀bà bóde ọ wá lòun lè dasọ màá ní Ajímọ̀tì kọ́ lọ bá ọ. kí ni ìlú tó fẹ́ owó bẹ́ẹ̀ ìyẹn ló kéré bí èlò. owó pọ̀ díẹ̀ náà kò bá débẹ̀ kò lè yà lọ. bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ni wo Ajímọ̀tì ojú òní tí ọ dákun bá ń bá gbé kalẹ̀ kọ́dá o kó o jẹ́ ọmọ yìí pé èèyàn mi ni kò lè sá lọ o ṣeun. olówó Olaiya Alowolodu jayé orí rẹ̀ nìṣó níbi tọ́wọ́ ń gbé olówó Olaiya olówó Olaiya Alowolodu jayé orí rẹ̀ nìṣó níbi tọ́wọ́ ń gbé olówó Olaiya olówó Olaiya Alowolodu jayé orí rẹ̀ nìṣó níbi tọ́wọ́ ń gbé olówó Olaiya olówó Olaiya Alowolodu jayé orí rẹ̀ nìṣó níbi tọ́wọ́ ń gbé olówó Olaiya olówó Olaiya Alowolodu jayé orí rẹ̀ nìṣó níbi tọ́wọ́ ń gbé. ọ̀rẹ́ mi onílò ní í jẹ́. Olaiya olówó. ẹ ṣeun adúpẹ́ o
gbogbo wa la mọ̀ pé òkú Ìyá Ile Ori tá à ń ṣe lónìí kò fi taratara kan ọ̀rẹ́ mi Alowolodu ṣùgbọ́n gẹ́gẹ́ bí asọ̀rọ̀ múṣẹ́ ó ti ṣèlérí ó ní òkú ìyá yìí ó di dandan gbọ́dọ̀ ṣe ẹ bá ń pàtẹ́wọ́ fún ẹ bá ń pàtẹ́wọ́ fún. ó dáa kéèyàn ò lówó lọ kéèyàn ò bá lówó lọ́wọ́ nǹkan mi wọ̀ tí ò bá sọ́lá Alowolodu tá à ń jẹ lónìí a kàn ṣòkú Ìyá Ile Ori ní fẹ́rẹ́fẹ́ a sì ṣe kíni a gbàgbé ẹ̀ ọlá rẹ̀ ọmọ rò ẹ bá ń fún látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i sẹ́ẹ̀rì ní báyìí o ẹ jẹ́ àfarabalẹ̀ o ká farabalẹ̀ ní torí tá a wá ṣe olówó ló dálẹ̀ o a lè má lówó lọ́wọ́ ẹ jẹ́ àwò àbí ẹni tó lówó lọ́wọ́ o ká ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì ká má kọjá àyè ara wa o ní báyìí àwọn eléré wa láti abúlé ọlọ́sàn àwọn ni wọ́n wá láti dá wa lára já ní báyìí tó orin á máa lọ fún bí ìṣẹ́jú mélòó kan ká tó tó tẹ̀síwájú ọyá ẹ̀yin eléré wa ọyá ẹ̀bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀rẹ̀. ẹnìkan ìkọ̀kan dápadà jáde dápadà. ọmọ fún alẹ́ kan. kí lẹ sọ. ẹ̀kọ́. ta ló fẹ́ jẹ. àwa. ẹ̀yin ò jẹun kó lé ni. àjẹun kó lé. ẹ kò tí kò kàn yín tó bá ti kákòókò màá ní kan fún yín lóúnjẹ. a ò gbẹ̀kọ̀. ṣé ẹ dáwó ni. sẹ́yìn ni gbogbo yín tẹ̀ wà ní ilẹ̀ dáwó rẹ̀ pé. Alowolodu ni màá ń ṣènáwó. Alowolodu kò lè sọ pé ọmọ fún wa. bẹ́ẹ̀ ni àbẹ̀wò rádaràda. ẹ̀yin ìyá wa ẹ ní sùúrù ṣé bó ń jẹ ni. oúnjẹ ni. ó wàá jẹ kọlọ ni. ẹ̀kọ́ iná ni. ẹ bẹ́ẹ̀ bá jẹ lónìí ẹ mọ̀ jẹ ń jọ mi. ṣébí Ìyá Ile Ori tá à ń sòkú rẹ̀ ebi èèyàn yín ni ọ̀rẹ́ yín sáà ní gbà kan
ẹ ní sùúrù ó yẹ ká pawọ́pọ̀ èmi àtẹ̀yìn kájọ sòkú ìyá yìí ni bẹ́ẹ̀ bá jẹ lónìí ẹ̀ ní jẹ́ ń jọ́ mi ni. ṣé ẹ ti gbọ́ ẹ̀dùn ọ̀nà ṣé ẹ mọ̀ jẹun bí òkú ọ̀rẹ́ yín ni ṣé ẹ mọ̀ jọ oúnjẹ òkú ọ̀rẹ́ yín ni. ẹ lè fà parí ìhàlejò òwe ilé tó lọ. ẹ̀dùn ọ̀nà ṣé ẹ gbá kò tí wá láti lé ní. òkú ọ̀tá wa là bá ti jẹun. ó yá ẹgbẹ́ sókè ẹ dìde. Alowolodu fọwọ́ lágbá mi lójú ara ẹnu o olóko 6 ó sì gbà kan ṣoṣo gírogíro tí mo ní lọ́wọ́ mi nítorí owó tí ò tó nǹkan kan òótọ́ mo foko yáwó àmọ́ sọ yẹ kó wọ́n gbà á òun wá náwó lágbo èmi ń gọ ọ́ká ó ń rówó bùnà èmi ń kárí bọnú káàkiri alọ́ntàwọn o Alowolodu àbọ̀ntà náà bó bá jẹ́ bí wọ́n ṣe ṣe táyé fi yẹni rèé yóò ṣojú èmi àti ẹ̀ bó ṣe fi rọrùn lórí ayé rẹ yóò ṣojú èmi nìkan àfi tí èmi bá sọmọ Àyìnlá ojú kan rorò pàkànjẹ ìdárorò pàkọlókù Àyìnlá ojú kan ká ojú kan àánú Alowolodu kú múra sílẹ̀ mi kú múra. ó ṣe ń tó bá wọn kí lọ wá rí ṣe sí i sọmọ pé bọ́mọ eke bá sun ní kíní èsì kẹ́sì wọn fi inú dì ní mo ti ẹ̀jẹ̀rì rẹ̀ náà ẹ̀sàngó ni ó mọ̀gẹ̀ tí wà dànù yóò bẹ́ẹ̀ mi dánrú ẹ̀ wò èèyàn ní bá ń dánrú ẹ̀ wò kọ́ mọ́ jẹ gbà kí ni ń jẹ́ bẹ́ẹ̀ bá fọlọ́dùmarè bẹ̀ mí wò ní gbọ́ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi dánrú rẹ̀ wò. ìwọ náà kí ló dé tó rínú tó lè bì ọwọ́ à ń ṣe bí olókùnrin torí jà tí ò lè jà. ṣebí tèmi kúkú yé mi àjẹ tí ọ̀pọ̀ ọmọ jẹ àní rẹ́jẹ̀ lẹ́nu rẹ̀ mo ní kí n fi lára balẹ̀ díẹ̀ sí ni ẹ̀pára ń ká àwọn èèyàn lọ́wọ́. àyè lára balẹ̀ díjó mọ̀kàrẹ̀ láì ọmọ ogun jàálẹ̀ ní Abeni ọmọ òdùtá ìbínú dá èèyàn dáná oúnjẹ yóò ṣènáwó tó bá wọn wà dáná oúnjẹ wọn ò jẹ ẹnu mi ò ní kàn bẹ́ẹ̀ wọn pín káàkiri gbogbo ayé ọ̀jẹ̀ ń bẹ̀ wọn ò ní fún mi jẹ bí ó ń tàn bá bẹ̀rẹ̀ ìnáwó òun kí ó parí ẹ̀ wọ́n ránṣẹ́ tí ọ̀fẹ́ jẹ́. òótọ́ tún ni o ẹjẹ́ á ní sùúrù díẹ̀ o ṣèbí kí ìnáwó ti sún síwájú nígbà ìnáwó bá sì sún síwájú díẹ̀ sí a sì fi ẹgbà ayé náà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gba ayé ọ̀nà ni. ó ní. ẹgbà ayé ọ̀nà ni. àìná. àbọ̀ nǹkan yìí. ó ní. kí n tèmi nígbà lára bá lára òru kí ló pẹ́ èso pẹ́ ìwò tèmi àmọ́ àwọn tán bá mi dánrú ẹ̀wò níjọ́ kìíní àná wọ́n dán tán. ẹgbà ayé ọ̀padà lóore. ẹ ti rà múnú bíbí ẹ jẹ́ kíyà. wọ́n ti bá mi dánrú ẹ̀wò rí wọ́n sì dán tán. wọ́n ti bí tìrẹ ibẹ̀ jí wọ́n kó ń gbà náà. bẹ́ẹ̀ni ní jẹ́ kìíní àná. ẹyẹ ló láyé o ẹ ò mẹyẹ wá. àgbẹ̀ lónìí kò jẹ́ wa ní àgbà ló láyé o ẹ ò mẹyẹ Yáde Orí wá. àgbẹ̀ lónìí kò jẹ́ wa ní ẹyẹ ló láyé o ẹ ò mẹyẹ wá. tọ́lọ́jọ́ tá a bá pé eégún léégún jẹ́ ọjọ́ tá a bá korò òun lòrò ó gbọ̀nà ọjọ́ tá kéré ju bàbá fẹnu kanlẹ̀ bá ọjọ́ náà ní kanlẹ̀ pa. ọyá wùrùwùrù dìde o ìsọkúkú ayé dìde o ìsọkàkọrù dìde o ọwọ́ gẹ́rẹ́gẹ́ àgùntàn àgbà ni wọ́n ń gùn wálé ayé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gun àgùntàn àgbà wálé ayé ìsọkúkú ayé o ìsọkàkọrù o ìsìnkú àrùn dìde o. nítorí tá a bá pọ̀ kú ní pọ́pọ́ alààyè lè dáhùn ìyá lórí o ìyá lórí o ìyá lórí o. ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀.
ẹ ti wá rí gan ọmọ náà là rán síná ọmọ òrùn là rán sọ́rùn ìwọ gan la fẹ́ rán sí Alowolodu kó o lọ rèé bá a ṣèṣì bá lásìbò lò. bẹ́ẹ̀ ni kọ́ ló bá wá fi nákànàkàn bí igi àdárọ̀. ọkọ ni kò kú bájá ṣe kú tó tògbóró ẹ̀. bẹ́ẹ̀ ni o bá gùn tán ṣe kú tó ti jọ̀bọ̀jọ̀bọ̀ ọrùn rẹ̀ kí ilé ò ga jù lọ torí ilé ò gbá ọ̀nà ò gbá ní ìṣèwé àràgbá ọ̀sẹ̀ ló ní kó ṣe o osùn ló ní kó mọ́ sùnà awuyá èké ewì tiẹ̀ kó mọ́ sẹ̀ èyí tá a sọ ń bì lónìí ó dà sẹ́. láéláé oorun wẹ̀. nírú àkókò ìkọ́ àǹtí wọn ọmọ kì í sùn iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù ọ̀yá kọ́mọ ń kó bẹ́ẹ̀. àṣẹ ti kọ́. Ọba ẹlẹ́sàn àtúbọ̀tán o, ọba ẹlẹ́sàn o, à ń wojú rẹ̀, à ń wẹ̀wù iyì lọ́rùn rẹ̀, bàtà pọ́nlé lẹ́sẹ̀ rẹ̀, èrè ìwà rẹ̀ rèé o, ẹ̀wọ̀ ọba ẹlẹ́sàn. Òkè àgbà ló wà yí o, bàbá o ẹ̀rọ bá o ẹ̀rọ bá o ẹ̀rọ o ẹ̀rọ bá o ẹ̀rọ o. ibi àṣẹ̀dá ti ṣe kádàrá ni mo ti mú àyẹ̀wò rẹ̀. kí ló wá dé torí àwọn kan sọre torí àwọn kan ò sọre. àyànmọ́ ò papọ̀ bá a ti wáyé páàrí là ń rí i. ní káwọn kan ó lówó káwọn kan mọ̀ ní. kí ló dé tí ìkáwọ́ rẹ̀ ò dọ́gba. àbẹ́ẹ̀gbọ́ sáwọ̀ wá papọ̀ kí ló dé tí àwọ̀ wọ̀ papọ̀ borí bá pé gba láàrin ọjà ìyàtọ̀ díẹ̀díẹ̀ ni ó wà láàrin wọn. ẹ jẹ́ àgbà kámú ká tẹ̀lé ní tíṣẹ̀dá bá sọ ìgbàgbọ́kẹ̀lé mi nínú Elédùmarè o borí bá ń jọba lọ́la àwa náà sì máa débẹ̀. bẹ́ẹ̀ni torí orí ní yànbá ìṣẹ̀dá ní yànjòyè gbà á mọ̀ bí ifá tá a mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ tá a wá lóólọ́ tá a lè fi èèyàn joyè torí ẹni tá a bá fẹ́ náwó lé lórí torí ọ̀bá joyè ńkọ́. òótọ́ ni ṣùgbọ́n kínní kan ń bẹ tó dàn lójú dáadáa o olówó ṣe ń gbogbo tán ìyá ni ọjọmọ tálíkà. ọ̀rọ̀ gidi lẹ sọ ẹ parọ́ bọ́ ọ bá fẹ́ jọba ńlẹ̀ ẹni tó lè yẹ ọ lọ́wọ́ rẹ̀ wò kò sí. kò sí o. Lukosi èmi ò tiẹ̀ jọba ṣé ẹ rí ẹjẹ́ ìjọ ilé sọmi báyìí torí ilé sọmi tẹ̀ ń wò ó ó dùn joyè lọ àmọ́ kínní kan dán lójú ṣé ẹ rí Dérìbùgbé kò lè joyè ńlẹ̀ yìí kò lè jọba ńlẹ̀ yìí. Alowolodu kí ló rí. tí mo rí tí mo rí tí mo rí. ọdẹ o kínú ẹ di mú o kínú ọdọ mi ní bò ọdọ mi ní bò. olóyè kílẹ̀ fi kan lórí bá jọba àjọba yìí ṣé dandan ni kò jọba ní ilé ìgbà ẹlẹ́kẹ̀ tó máa jọ yún. ẹ lè lọ bí kankan o. abẹ́ kí lórí lọ. ẹ ti wọ̀. ẹ jẹ́ agbèdìde náà àní ẹ jẹ́ agbèdìde náà. odidi olóyè ìlú. kí ló ṣe yín mo ní kílẹ̀ fi kan kí ló ṣe orí yín. ojú ẹ̀jẹ̀. ara mi ò rí mo rí olórí olóbò lábẹ́ o ayé ọmọ àyè ayé mojúbà àṣé ìdààmú tó ń dààmú tálíkà a máa dààmú olówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ó yà mí lẹ́nu nítorí pé ńgbà mo rí bàbá olówó tí ń kábíàkà a sì máa kábíàkà
níṣẹ́ ni mo rò pé bàbá Alowolodu ń dára ó sì mọ̀ wípé kò sí ohun tí olówó lè dá lára. bẹ́ẹ̀ni o. àfìgbà tó gbéra rẹ̀ sọ́lẹ̀ gbò tó sì dàbí ògèdèǹgbé ni mo tó mọ̀ wípé kò dára. ìyá mi o. n fi ń wọ káàkiri látàárọ̀. pé ọba ń dákọ níwájú ìta ebi ń pa mí. ìyá mi ẹ wo ohun tí mo rí lónìí ohun tó ju òjò mo rí lónìí àgbàlá ilé Alowolodu láti ń bọ̀. kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀. ìyá wa àní Alowolodu ti ya wèrè. bó ti yẹ orí nù yóò ya wèrè bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá ń sọ fún yín téèyàn ń sọ fún ni téèyàn bá yẹn sọ̀rọ̀ pé ìwọ ọmọdé yìí má gùngì aládùn tó ní dandan a ní ọmọ tẹ̀sọ àgbà mọ́lẹ̀ ó ní dandan lá àfi kóhun tẹ aṣọ àgbà àgbà ọ̀sẹ̀ wá ní jẹjú rẹ̀ àgbà ó jẹjú ẹ̀. ìyá wa àbí ẹ̀yin rẹ̀. gbẹ́nu ẹ̀ sọ ṣé kẹ́ni irọ́ wọ́n ní ìrìn àrìnlá kò ní ìwà rẹ̀ ní ó bá ń kọjá lágbàlá mi ojú èmi pẹ̀lú oṣù mẹ́rin báyìí o yóò wù ni yóò máa ga pápá báyìí yóò máa ga pápá báyìí bí ẹni pé òun nìkan ló lówó ilé ayé yìí yóò yá o àgbà ló jẹjú ẹ o àgbà jẹjú ẹ báwo lẹ̀kọ́ tí mo ní ọba kíní gbọ̀n lówó. ẹgẹ lọ. ẹ ò rínú wa ṣòro mọ̀ ń ga ojú ẹyẹ kan ń ta o. ojú lè kọ́kọ́ obìnrin. ẹgbẹ́ mọ̀ ń jẹ́ yín gbèjègbèjọ gbẹ̀rìndínlógún n ò ní wá yín tì í ṣe ẹ ní pẹ̀yìn ẹ ní kóbó ẹ ní wọjú èmi là tún wá rí gbọ́ o. ìyá wa ojú kékeré ẹlẹ́yẹ rí nǹkan lónìí ọ̀rọ̀ náà gbẹnu tán. òkú ìyá lásàánù wọ́n dì kalẹ̀ tán ìyá sí ń sọ àbí o ọlọ́gbẹ̀nu tán. ọ̀rọ̀ Alowolodu ni o bí Alowolodu ṣe ga tóun ó rẹ́lulẹ̀ lógédéǹgbé ní fáì náà bá gbé dìgbàdìgbà kékeré ẹlẹ́yẹ bàbá ni ìwọ ọ̀rí bọ́ǹdì ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní kì í. àtọ́lẹ̀ rẹ́lulẹ̀. ọ̀rẹ́ mo wí bẹ́ẹ̀ èèyàn ò rí èmi Àbẹ̀ní ọmọ Odùta ìbínú dáfín tàbí kan nínú gbogbo àwọn ẹlẹ́yẹ kọ́mọ̀ wàá rí pa rẹ̀. kéèyàn owó sùsùn kó fẹsẹ̀ lẹ̀ kó fẹnu kọ́. kò tí ì rẹ lulẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni yó ṣẹ̀ṣẹ̀ kọ̀rọ̀ yó ṣẹ̀ṣẹ̀ gbangba yó ṣẹ̀ṣẹ̀ láyé wọn gbọ́ lọ́rùn ṣebí kan rẹ lulẹ̀ lásán ni kò sí tí ò ní ṣe tán gbogbo nǹkan ni ọmọ ṣe. torí gbogbo ara ní bàbá ara ìsẹ́nu alára àmọ́ yọtọ̀ tọ́ báyìí torí èèyàn ò ní rí èmi o èmi ìyàwó mi ẹ̀rù bà mí kéèyàn wá rí mi fín bírú ẹni bẹ́ẹ̀ bá rú rẹ̀ kò ní sọ̀rọ̀. ẹ wá gbọ́ o a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni oníyẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ oníyẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ kú gbẹ́kọ̀ rẹ̀ gbókùn níbi ẹlẹ́yẹ sọ oníyẹ̀yẹ́ ṣe bí òun lè mú jẹ. ẹ rọra o àwọn baba Alowolodu bó wà ní bó lára baba. bàbá wà ń bẹ o ṣùgbọ́n mo mọ̀ pé òṣòkè ó gbàkóso. bàbá mi onínúure tó yẹ pé bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò bó ṣe ń ṣe fún oní alára náà ń ṣe fàjèrò àwọn amú àìsàn àwọn àfisí bàbá mi làbàbá mi wá ń fò ní kú wọ́n ń fò ládìde àwọn èèyàn burú o. abẹ́rẹ́ nǹkan bí ládùúgbò bàbá mi ṣe ń ṣe tó fún wọn nílùú yìí ṣùgbọ́n èrò fẹ́ kúkú yóò dénú mo mọ̀ bàbá mi ò jẹ́ bí wọn. olóòkú bàbá yọ o ẹ bá kílé o. eriwo yà. àyàgbó àyàtọ̀ ọmọ oníwò là ń gbé. ogúnugún tẹ bọ̀ sálú ayé
àkàràmàgbò bọ́ọ̀lù wà bọ́ wá gbàgbọ́ sálú ọ̀run ìpèsè ẹbọ rè. ìrá mi ìṣòro ẹ mà sílẹ̀ ṣeun èrè wa dèrè àánú ìyẹrẹ wọn di ẹrẹ àrò ojúṣe méjì àwòrán ìlẹ̀kẹ̀dí ṣe méjì àjòkó lẹ́ni ọwọ́ kan òró ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kan ọ̀dà girigiri lọ́nà o ọ̀tọ̀tọ̀ èèyàn ṣe ń bi ni lọ́rọ̀ ta yìí jẹ́ ẹbọ yìí ó fín ẹbọ yìí ó dà ẹbọ náà ó lágàrà dòde ọ̀run kórógódó bó o ṣe ń gbé lẹ̀ ní igun ń gbé bígun ọba sì gbé lẹ̀ yóò gbé fún àkàlàmàgbò yóò gbẹ́bọ ìdòde ọ̀run ẹgbẹ́ kan ẹ lọ rèé fìdí ẹ̀ sọlẹ̀ lóríta mẹ́ta tẹ́ ẹ bá sì ti fìdí ẹ̀ sọlẹ̀ lóríta mẹ́ta ẹ gbọ́dọ̀ wẹ̀yìn tẹ́ fi padà délé. àrùfẹ́ ẹbọ èjì àwọn àgbà ooo adíá fún gúnugún tí tàwọn sálú ayé àkàlàmàgbò àwọn sálú òde ọ̀run adíá fún àyàtọ̀mádé tí sàwọn òde àwìn kọ́kọ́. bàbá bó wà lára bàbá mi báyìí. ara bàbá rẹ̀ ó gbádùn kàkà kí dùbúlẹ̀ kú bàbá rẹ̀ ó gbádùn. bó ṣe ń wòye náà ni bó ṣe ń ṣe náà ni ń bá mi lẹ́rù bàbá mi. fọkànra rẹ bàdẹ gbogbo àwọn ètùtù tá a gbé pátápátá kò sí ìtí òfin bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ló dálẹ̀ dé ọ̀run àkàlà gbà lọ́wọ́ wa igun gbé ọgbọ́n bá fọkànra rẹ bàdẹ bàbá rẹ ó dìde bàbá rẹ ó dìde fẹ̀lẹ́ fùfù lẹ̀lẹ́ gbégi ẹ̀ bá ọ̀nà ìwọ sáà ti dúró tì mọ́ wojú ẹ̀ tó bá yí sọ́ọ̀tún máa sọ tó bá yí sósì máa sọ ńgbà tílẹ̀ ọ̀la ò bá fi pọ́n orí lọ́lọ́gọ́ ń jí àìbókùnrin ẹyẹ lórí ìtẹ́ yóò dìde. ẹ má jí ire lọ́kọ̀ lé o ire àfurugbojo jí ire ní sàárẹ̀ o olúwa bí ti jí ire àbùsẹ̀bùsẹ̀ àbùsẹ̀bùsẹ̀ ọmọ ẹlẹ́rìí mọ́sà ọmọ gbogbo abíyẹ́wẹ́ ẹni lọ́mọgbọ́n ẹni ìka ọjọ́ ìmọ̀ ẹni ìka ọjọ́ bọ̀rọ̀ ẹni ẹ̀rìn mọ̀jẹ́ bá tẹ lọ́fà àti òkú bàbá tí ní torí wọ́n bí ẹni sùn. dáa fún yín ọ̀rọ̀ yín ó lè bẹ́ẹ̀ ní bàjẹ́ ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín láwọn ìyá mi ò ṣòro ǹgà apanimọ́ra ju olókìkí òru wọ́n ní ìjáwé kan wá kò léwé kíni wọ́n léwé ikú tí gbọmọ lọ́wọ́ ẹni ikú ò ní gbọmọ lọ́wọ́ ó wá kú kíní kan tó ń ṣe fún mi ẹ bá ń dá ni tí n bá ti dá kẹ́ ẹ gbé ẹ pé yegede ń òkú o ẹni tí wọ́n gbé ló ń jò yìí o yegede ń òkú o.
àṣírí ìtọ́ ni pé kò sáwọn nǹkan mọ́ láti ìgbà tó kété ti dalẹ̀ fá nífà gan ti bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ yẹn àṣejágilégbò ṣe nǹkan kan fún mi irọ́ ní ń pa fún mi oníyókù kòkó kàkà kókó aṣọ funfun lómi ránṣẹ́ oníyórí kò rí kàkà kó rí ríran níran bí òkò tó wájú ta rẹ̀ ṣé ká wá ní jágilégbò fìkà sínú pètè ẹ̀rẹ̀ fún mi ní àbọ̀ fẹ̀jẹ̀ dúdú sínú tutọ́ funfun jáde ọ̀rẹ́ ò sí mọ́ káwọ́ ẹni bá rìn lókù jágilégbò jágilégbò. ìyá wa Alowolodu ó mọ̀ rò bí ewé tí babaláwo òun jájẹ ni dídírí rẹ̀ mọ̀ rò wípé egbò tí adáhùn ṣe òun wà lówó òun sàn òpònú Alowolodu ó rò bí ẹbọ tí babaláwo òun gbé lódòdì ọ̀run àṣírí rẹ̀ wá ń jójó ẹlẹ́yà kiri ó kólù lẹ́yìn ń jójó orí ìbú ká. ẹ filẹ̀ ayé òye ni ó sì dìgbà tó bára díẹ̀ tí ń yẹra ẹ̀ káyé ó tó yẹ kò mọ̀ pé ayé kan bẹ́ńbì kan gbédè ní jẹ́ ìkan bẹ́ńbì kan túdè ló wà àwọ̀ ẹyẹ gbangba làṣáta nìkan làwa ń gbé gbédè látún ń gbé túdè níbi tí wọ́n ti ń fi ojú ọmọ ọlọ́mọ jẹ kàgbóná kéétì rí nǹkan kan ń ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. aláìmọ̀kànmọ̀kàn ọgbọ́n ọ̀fun àlá lò fún àmọ́ gẹ́gẹ́ díẹ̀ díẹ̀ á tún mọ́ bá fẹ́ tẹ́gùn sí bóyá ká tún kọlù díẹ̀ kó lè mọ̀ pa ayé ń bẹ èèyàn wà tó gbóná janjanjan. ọ̀rọ̀ lọ sọ o bá a ti ṣe fún gẹ́lẹ́ gan-an tá a bá tún ṣẹ́wò tá a sàn dì í tá a tún ṣẹ́wèrè wò tá a gbọ́sẹ̀ rẹ̀ wò. ọjọ́ pàtí ẹ̀. ta ló sọ bẹ́ẹ̀ èmi ajímàtì tí ò níṣẹ́ tí ò lábọ̀ ẹ ǹlẹ́ o ẹ ǹlẹ́ o ẹ ǹlẹ́ o iṣẹ́ tí ò lábọ̀ tó fi Alowolodu ṣe gí ìfẹ̀yìntì ìwọlá láfẹ̀yìntì mi èmi ò jẹ́ ṣe irú ẹ̀ èmi tí wọ́n pa láàárọ̀ tí mi ò dá wọn lóhùn tó bá wù mí máa rìn káàkiri ìgboro láì ṣiṣẹ́ láì ṣàbọ̀ máa tún padà sínú ilé máa tún sùn máa fa lala ó láti ẹni èmi kọ́ omi ò jẹ́ ṣerú ẹ̀ láéláé. torí èmi ti rí bí ẹsẹ̀ gìrì nílé àńjọ̀fẹ́ kú tán ààrẹ nìkan torí mo sáwọn pé àìsàn tí ń gbé mi dè yìí tí ń dá ń jókòó yìí kì í ràn yàn wárápá gan tó tiẹ̀ léje léyìí lọ kì í ràn yàn kí lọ́ọ́ wà sá fún un sí. wọ́n sọ bẹ́ẹ̀ ọmọ tó ṣẹlẹ̀ sórí kété tá a ṣe òkú Ìyá Ile Ori tán èmi ti lọ sẹ́gbẹ̀ èmi ò tún wá fẹ́ padà wá bá ọ kí n tún mọ kó wàhálà ìrìn àjò wá bá ọ lẹ́yìn gbogbo ìnáwó tó o ti ná nígbà tá à ń ṣòkú Ìyá Ile Ori tó jẹ́ ń lọ láì sọ fún ọ̀nù mọ́ bínú sí mi mi ò jẹ́ ṣe irú ẹ̀ ọ̀dà tí ẹ̀ gbọ́ná kí ni aṣọ ó jẹ gbàgbé ìdí àbí kí ni ìdí ó jẹ gbàgbé aṣọ èmi ò lè ṣe irú ọ̀sẹ̀ ọ láyé láyé ká má rí o bínú mi ṣe rí sí ọ̀rẹ́ o sọ̀rọ̀ mi yé ọ Alowolodu bó lọ̀rọ̀ ń gan ṣe rí bó ló ṣe ṣẹlẹ̀. ò rí àwọn tí èmi fura sí kò ju àwọn tí ọkọ̀ tó ò fún lóúnjẹ nígbà tá à ń ṣe òkú Ìyá Ile Ori. àwọn wo. ìyá kókó àti ìyá alájà. àbáyé ń ṣe wọn ni orí wọn burú ni. lónà ṣáàjẹ ni wọn ni. bẹ́ẹ̀ ni àjẹni wa torí kò sẹ́ni tá a pè tí ò ní jẹ́ àbí pé òun fọrẹ́rẹ́ orúkọ mi ní ìsìn mo ṣe jọ ní òun àbí mo bá pè ìyá tiẹ̀ kò ní dáhùn. ntọ́ bàbá wa ni ọ̀sọ̀. ẹgbẹ́nu dákẹ́ ẹ̀yin ìyá lọ́sàn ẹ̀yin ìyá lóru ẹ dúró ná kí la ti sọ tẹ́ ìrànjú kankan bí ọ̀pọ̀lọ́ tá a tẹ̀mẹ́rẹ̀. eyín àwa náà.
tó bá jẹ́ yín kọ́ kí lẹ fẹ́ ṣe àwítà láìwí eléyìí rádaràda ìwọ ń dárúkọ ìyá tèmi ẹ wá gbọ́ o ẹ tẹ́tí balẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ o torí ọ̀rẹ́ mi Alowolodu mo ṣe wá o mo fẹ́ mọ ohun tó ṣe fún yín tẹ́ ẹ fi fọmọ lọ́mọ lọ́rùn lẹ̀ kí ló ṣe fún yín. dákun náà ṣé lè oníyẹ̀mí wò tẹ́ ẹ lọ ló ti láwa là ń ṣe ni àbí bíi ti bò ó. ó dà pé wọn gba ojú yín rí ọgbójú wa. ó dà pé orí yín dàrú èmi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ẹ̀yin ń fi ọ̀rọ̀ ẹ fi béèrè ẹ fi ń dáhùn ìbéèrè fẹ́mi. Ajímọ̀tì. kí ni. ó dáa náà ṣo fẹ́ gbọ́ àwa là ń ṣe bí ó sì ṣe bá kùnù. bẹ́ẹ̀ ni bí ó ṣe bá kùnù. ẹ fẹ́ kan àbùkù tẹ́ bá kan àbùkù tán ẹ tún kan àbùbù tán ẹ kàn ẹ wá gbogbo igi ni mo lè sáré gùn kì í ṣe bí igi ọ̀gẹ̀dẹ̀ o téèyàn bá lóun ó sáré gun igi ọ̀gẹ̀dẹ̀ yọkàndínlù yọ o kí ni mo wí ẹ ṣọ́ra yín o torí tá a bá mọ́pọ̀ lọ tí ò bá jọ kọ̀ǹkọ̀ á jù ú lẹ̀ ni o ẹ fọ̀rẹ́ mi Alowolodu lọ́rùn lẹ̀ ẹ fi lẹ̀ ẹ wò tẹ́ ẹ bá fi lọ́rùn lẹ̀ ẹ kan ìdínú yọ o sórí kò sí tí mi ò lè ṣe o mo lè fi òkúta pa yín orí yín burú ni mo ní ká fọ ọmọ lọ́mọ lọ́rùn lẹ̀ ẹlẹ́yìn fi lọ́rùn lẹ̀. ọ̀rá Ajímọ̀tì sàkì rẹ ti ń ṣe bí ọ̀rá tẹ́gungun rẹ ń ṣe bí ẹran àìsẹ́ bẹ́ẹ̀ wọ́n là á fi rọ́pò níwájú tí a. mo ti ẹ dá lóhùn. sábàlá mo ní ọ̀la làmú ẹ̀yin wo ẹ̀yin láforí ara yín di èmi mo sọ bẹ́ẹ̀ fún yín ẹ̀yin kan rádaràda yìí abẹ́ ẹ̀ rí wọn ṣe láṣọ méjì ẹ̀ rí wọn ẹ̀ rẹ́ léyìí ayé yín ò ní dáa ọ̀dà. ìyá alájà ó sọ bẹ́ẹ̀. ó sọ bẹ́ẹ̀ o kódà kò sí tí ò fẹnu ara ẹ̀ wí ó tún wá sọ pé òun ò fi jàǹbá ṣe wá tá a bá kọ̀ tá a ṣíwọ́ lẹ́yìn ọ̀run ọ̀rẹ́ òun Alowolodu. ó dáa o èmi làwa fẹ́ ṣe fún báyìí ẹ mọ̀ yọra yín lẹ́nu ṣé bí fúnra oníkọ́ ní fẹnu ara rẹ̀ pé fúnra oníjàbùtẹ̀ ní kẹsẹ̀ ara rẹ̀ bẹ̀rù fúnra ọ̀kẹ́rẹ́ ẹsẹ̀kẹ̀ ní fẹnu ara rẹ̀ pọlọ́dẹ táwọn ti ya ayé kan ta látàpá ni. àṣẹ ti gùn torí ń tẹ́wìí ayé bá wí olè gbọ̀rún gbà awúyárè kan sì ní wí ti ẹ̀kọ́ mọ̀sẹ̀ àṣẹ ti gùn bẹ́ẹ̀ ni torí pé ọ̀rọ̀ rẹ̀ ti dìwọ̀ fàlàbá bẹ́ẹ̀ ni ẹnu rẹ̀ ni ó ṣekú pa èmi ni mo sọ bẹ́ẹ̀ bó lọjà lónìí. ọjà wẹ̀ oníwó tó wóró rẹ̀ wọ́n já rọ́jà lọ ẹjọ́ ọbú ló ìdáwájú. kò jẹ́ ẹ rọ́jà lọ. kò jẹ́ àlọ́jà o. ó ti dà ẹ filẹ̀ ogún rẹ̀ dàkà kò tó ó lóun ògùn dá méjì ẹ filẹ̀ etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ rẹ̀ kò tó àyàdá sí ẹgbẹ́ tí ẹgbẹ́ kan dà ẹ já mọ́rọ̀ mi sàn. délékè olúwa mi ló lọ sọ pé ó wà lọ́rẹ̀. ọ̀kẹ́ méjìlá ni olúwa mi. ọ̀kẹ́ méjìlá bò délékè wá kí ló dé tó fẹ́ sọwọ́ mi lówó dàkú. olúwa mi kò rí bẹ́ẹ̀. kò rí bẹ́ẹ̀ ṣé a máa bá ní tan káfa ní tan ya ṣé a máa bá ní tan káfa ní tan ya gbọ́ o irunmú lowó o. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi kò ṣe é fàtú. ẹ̀yin ẹgbẹ́fà tí ọ̀sán ni ọ̀sán kò dínà ìgbèjì. olúwa mi kò rí bẹ́ẹ̀. ẹ dì mú o ẹ dì mú o. olúwa mi olúwa ilé ọwọ́. olúwa mi olúwa mi kí ni ẹ wo ẹ ní sùúrù ẹ ní ẹ fara yín balẹ̀ ẹ wò dáadáa ṣó ti kú tán. ojú pọ̀ kòkò ojú kọ́. ẹni tó ń pè ọ́ kàkẹ́ olóògbà bọ̀yà kí ló sì ń tó fún ó yá ṣubú nílẹ̀ ṣubú bá yà lọ ẹgbẹ́ mi o. èmi ò pa gbogbo yín ẹni. èèwọ̀ èmi tẹ́lẹ̀ kò lọ́jọ́ náà.
bọ́ọ̀lù ajé rọ̀. ṣebẹ́ lágbára ẹ̀mẹ̀wé ẹ̀sìn mẹ́gbò. ẹja sígun wa ó bà wá lé. mo sì gbogbo ọ kí ló dé tẹ́lẹ̀ náà mi ní sẹ́kù iṣẹ́ ọba rẹ kò ṣeé kọ̀ ogun náà fẹ́ lọ jàmbó ní mi mú tábà. yẹ́ẹ́ àyúnú àyúbọ̀ lọ́wọ́ yẹ́nu. mo pé kí àdó ó gbé àdó mi. lánàá kó gbé wọn mi. Àbẹ̀bí ṣé tó bá ń pa kúkúrú tó ń pa kúkú ṣé bí àwọn ọmọ tèmi ìyálóde ni ọyá ṣubú lẹ́ẹ̀. èmi obìnrin méje n ò jagun mọ́tẹ̀. ta ni ọkàn ẹjẹ wékẹwé mẹ́ta sọ́wọ́ ọ̀tún àǹjọ̀nú ni ó ní àbẹ́yàn. àìsàn ni mí kó bá gbìyànjú àti jẹ mí bó ṣe lè jẹ wá kàkàkàlẹ̀ ni wọ́n pa ọ́. pọ́npọ́n bẹ́ẹ̀ ni ọwọ́ akúnlé àkọ́bọ̀ gògò bẹ́ẹ̀ ni ògbédèsè. apá kan asọ̀kan lọ. àbí wọ́n mọ̀ pé iṣẹ́ òbí ni ó bì ọ́ abẹ́rẹ́ ó sì bẹ̀rẹ̀ wo. afẹ́fẹ́ o àrá o ìdí o. káwa ní kí ni ń jẹ́ pẹ̀lú oníjà yàrá náà àwọn ọ̀gbẹ́ orílẹ̀ yìí. bójú ọgbẹ́ ló kú ọgbẹ́ jẹ́ fọ́bẹ̀rẹ̀ fún ààrẹ wò kó o tó fi gẹ́lò míì. àyùnú ti dú àlàó lọ́rùn o. wọ́n sì lè fi wọ̀ ẹ̀jẹ̀ rẹ̀. sẹ́rí ń gbòòkú sẹ̀ẹ̀ báyìí tẹ́jà tasà tó kì í mú sùn báyìí ní gbogbo ẹ̀tàn tó sọ lẹ̀. ó ti buyè pẹ̀ lójúde àwọn àgbàlagbà ó sì di dandan kó o dà padà. ẹ tún ò ní sanra kó bòrò ẹ̀ mọ́lẹ̀ yóò máa kú díẹ̀ ni. wọ́n pe onígun àmọ̀ òun gbọ́n tọwọ́ rẹ̀ dálẹ̀ nígbà tí wọ́n pe oníwàmọ̀gún ayé ní gbé jẹ ayé ní gbé mu nígbà tí ó sùn òun náà tún gbọ́n tọwọ́ rẹ̀ lẹ̀. ẹ mú wá èmi àyàrá náà mo fẹ́ tíṣe Ẹlẹ́dùmarè. ìṣe Ẹlẹ́dùmarè. owó la fi ń ṣe nǹkan gbogbo ilé ayé yìí ẹni tó bá wájú ayé tí ò lówó lọ ayé asán lọ wà ìgbà ni ọmọ fi bomi fúru wọn mu ìwọ tí mo fẹ́ràn ó sì mọ̀ pé mo fẹ́ràn rẹ̀ dúnà sọmọ ọ sọ pé ọmọ pé mi àmọ́ ṣẹ́sọ fún yàn. mo mọ ọmọ mo mọ. ọ̀dà nígbà tí mo wá ní ọmọ yìí ó wù mí ọmọ pé mi rí ọ ni mo rí ọtá mo rọ́jọ̀ láàrẹ mo rí tán ni o mo wá pè ọ pé kò sì wù mí kọ́ ọmọ ìdààmú nú ayé o ìgbà mo pé mo fẹ́ ṣẹ́sọ fún ọ kí ló ṣe ń gbà náà ẹ pé ìwà ẹ̀dájẹ́ wọ̀ ọ̀dà báyìí òkèlè gbígbé pẹ̀lú ìdẹ̀ra ọ̀sán ju ọ̀tọ̀ mi pẹ̀lú ìnira lọ ẹ máa lè jò òkèlè gbígbé rẹ̀ kí ló wá dọ̀ mí fún kí ló wíwá tó wá lónìí kí ló wá sí. ṣe rí bàbá ẹ̀yà àgbà náà lè máa sọ pé tó bá tó àtìkọ́ àti ìsìn ẹni tó ń kà. kí ló wá sí lónìí ni mò ń bí ọ. bàbá ẹnu fún mi ti là báyìí èmi náà fẹ́ lówó ni. sọ́wọ́ àgbọ̀ àsìkò tẹ́nu fùrọ̀ rẹ̀ láàlẹ́ ìwọ ni kò pàdé mọ́ torí èsìn torí mi ọ̀rá ayé àti ṣe kankan mọ́. ẹnu fún mi ti là báyìí ẹ jẹ́ ìṣú. ojú ò fọ́.